jẹ́jẹ́ olóyè Sunday lẹ́ni tí mo mọ̀ tó jẹ́ ajìjàngbara Yorùbá tí ó fẹ́rẹ̀ jẹ́ tó ń wí fúnjọba pẹ̀lẹ́yàmẹ̀yà tó gẹ́ ìjẹ́ tí ẹ jẹ́ tẹ̀tẹ̀ ní jẹkújẹ ẹ má jẹ dágúró ìgbò ṣeré jẹ Yorùbá ronú ẹ má fi fẹ́ kún pajẹ DSS lẹ́yìn ìgbò jẹ́jẹ́ ẹ wọnú gbólọ kẹ lọmọ dàrán fẹ́kún pajẹ àtijọba Nàìjà ẹ má fọwọ́ kan ìgbò ìṣọ ọ̀daràn kírímínà ajìjàgbara ṣòun ló ń jàfẹ́tọ̀ ọmọ Yorùbá ẹmọ wọn dáràn ẹrù wọn Ìgbòho ṣàlẹ̀ dùn mọ́ ọmọ Yorùbá ẹrùnú àsìkò ti tó kárẹ̀lé ẹ má jọ bí wá ṣẹrú mọ́ ẹ ti yí lẹ́yìn Ìgbòho kápá ọ̀tá ó má ṣe ká. Sunday ọkùnrin ogun májà sọlá yẹn ìmọ̀ ìjìjà ẹ̀bí mo ṣàmùnà kókó ìra ìrẹ́jẹ. Ilé ti pè é o ẹran bí ọ̀rẹ́ máa gbọ́ o ṣà Sunday ọkùnrin ogun májà sọlá yẹn ìmọ̀ ìjìjà ẹ̀bí ṣùgbọ́n ṣàmùnà kókó ìra ìrẹ́jẹ. tó mo mà kó nílé mo kálejò mo kí ọkùnrin bẹ́ẹ̀ ni mo kí obìnrin mo fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba òkè ọba tó dá ọkùnrin tó dá obìnrin ó dá mi lákọ ó jẹ́ kí n wà lákọ kò ṣe mí lólúndùn lọ́gànjọ́ ó ṣe mí lákọ lóru ó ṣe mí lákọ lọ́sàn-án ó jẹ́ kí n máa wí kẹ́yìn máa gbọ́ ó jẹ́ kí n máa sọ kẹ́ ẹ máa gbọ́ mi yé ní ti pátápátá ẹlẹ́dàá yìí ni ọba tí mo mà dúpẹ́ fún Ọlọ́run ò ṣeun o torí pé ó tún gbà mí láyè lónìí láti wá sójú ìwòran àwọn èèyàn mo fàsìkò yìí kí gbogbo èèyàn ọmọ Yorùbá tẹ̀ ń wò mí káàkiri gbogbo àgbáyé èmi ọmọ yín náà tún rèé o bàbá gbàgede ìmọ̀ tí a ti mọ̀ lónìí sí bàbá gbàgede life mo kí yín káàbọ̀ sórí ètò gbàgede life tí a wà yìí ẹ̀yin tẹ́ ẹ̀ tí subscribe sórí fídíò bàbá gbàgede life ẹ ṣe bẹ́ẹ̀ lónìí ẹ sáàchì fún bàbá gbàgede life kẹ́ ẹ tó kọ bàbá gbàgede délẹ̀ tán ẹ ti rí tí YouTube ó ti bá yín gbé wá ẹ sá kílíkì sórí rẹ̀ kíákíá ni ó gbé yín lọ sí bàbá gbàgede life bẹ́ẹ̀ bá wá débẹ̀ o ẹ wo orí ìkànnì tẹ́ ẹ wà yìí ẹ bá mi subscribe sí orí ibẹ̀ ẹ wo ibi tí wọ́n kọ subscribe sí kẹ́ ẹ tẹ̀ ẹ́ kẹ́ ẹ sì wo ibi tí wọ́n fi àmì aago sí notification bell nìyẹn ẹ tẹ̀ bákan náà tí ẹ bá ti ṣe bẹ́ẹ̀ tí n bá ju fídíò kankan síta lẹ́sẹ̀kẹsẹ̀ náà ni ẹ máa rí wò ẹ jẹ́ n wá fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó ti ń kí mi bàbá happy married life gbogbo yín náà mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé ẹ ṣeun ní agbára Ọlọ́run ẹni tí ń wọ́kọ ọkọ alálùbáríkà Ọlọ́run ó fún ọkùnrin tó ń wáya aya alálùbáríkà Ọlọ́run ó so igi ẹ̀ fún èmi náà tọ́lọ́ ń so igi tèmi fún mi mo fàsìkò yìí tọrọ fẹ́mi àtìyàwó mi pọ́lọ́hùn ní dàrin ìwárú ẹ̀yin tẹ́ ẹ̀ tí gbọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe rí mi láti bí ìjẹrin síjàrún tí mi ò ti wá torí pé mò ń ṣe ètò ìgbéyàwó mi ni mo sì ṣe ìgbéyàwó náà ní ọjọ́ Sunday ó jẹ́ ìgbéyàwó tá a rọra ṣe ní lókì mo mọ̀ọ́mọ̀ má pariwo fẹ́yìn èèyàn nítorí n tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ ni ẹ má bínú wípé mi ò jẹ́ kẹ́ ẹ gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti wá kí mi mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ má jẹ́ ká sọ iléyá ẹ má jẹ́ àsọ di lépẹ́ ẹ má jẹ́ ká bòpò lọ́lẹ̀ olóró ohun tá a wá sọ lónìí ilẹ̀kùn rọ́rọ́ àwọn níùsì lóríṣiríṣi la tún ti kó wá bìbà ẹ̀yin tí ẹ wo fídíò tàná ẹ rí bílẹ̀ ti ṣe kún tó torí pé ara ti kún àfi ká dàálẹ̀ náà a sì ti dá díẹ̀ lẹ̀ ìmíì tún wà ńbẹ̀ lónìí bìbà ẹ̀yin ẹ ṣáàdúró ti ètò bàbá gbàgede life ẹ máa rí i pé olùdẹ̀gún ọ̀sán dẹ̀gún ojoojúmọ́ ni àwọn ìròyìn tiwa máa ń kún dẹ̀gúndẹ̀gún káwa máa wí kẹ́yìn sì máa gbọ́ ni ohun táwa wà fún leléyìí lónìí ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí ìkọjáàyè àti chance tí àwọn DSS fẹ́ chance ilẹ̀ Yorùbá o ní ìgbà tí kóòtù dájọ́ wípé kí wọ́n fi àwọn Lady K àtàwọn 11 tó kù sílẹ̀
tí àwọn DSS tún padà lọ bá kóòtù wípé dandan o àfi kí DSS kó cancel, àfi kí kóòtù cancel bail tí wọ́n grant àwọn ẹni yìí. ẹjọ́ DSS wá kọ́ o, ẹjọ́ àwa Yorùbá ni. tó bá jẹ́ pàwa náà ti tètè ṣe tó yẹ ká ṣe lásìkò, kó jẹ́ gbàrà tí wọ́n ti grant àwọn ẹni ní bail làwa náà ti ṣe tó yẹ ká ṣe. àwọn ẹni ìyá ti wà lé wọn, bóyá DSS àwa bá wọn lé wọn o, á wá kó wọn pé àwọn ò ní grant wọn bail, àbá máa wá wò. àmọ́ lágbára Ọlọ́run gbogbo á níyànjú. pápápá ẹ jẹ́ kí n ka news yẹn fún wa. ó yà mí lẹ́nu nígbà tí mo rí news yẹn wípé DSS wọ́n tún padà lọ bá kóòtù wípé àníṣe àwọn tẹ́ grant ní bẹ́ẹ̀lì yìí àfi kẹ́ ẹ já bẹ́ẹ̀lì iṣẹ́ àfẹ́ fi wọ́n lẹ̀. ọ̀rọ̀ rẹ o, breaking: DSS ask court to cancel Igboho's associates bail, files remand application. ṣe gbọ́, wọ́n tún padà lọ bá kóòtù wípé kí wọ́n já bẹ́ẹ̀lì yẹn, àwọn wá ṣẹ̀ṣẹ̀ file remand case again against wọn. wọ́n ní the Department of State Services has filed a remand application at the Federal High Court in Abuja, asking the court to nullify the bail earlier granted to 4 of the 12 detained associates of the embattled Yoruba Nation's agitators, Sunday Adeyemo, also known as Sunday Igboho. The Department of State Service has filed a remand application at the Federal High Court in Abuja, asking the court to nullify the bail earlier granted to 4 of the 12 detained associates of embattled Yoruba Nation agitator, Sunday Adeyemo, also known as Sunday Igboho. In the motion of FHC/Abuja/CS/647/2021 filed on Monday by the DSS lawyer Idowu Awo, kódà Yorùbá ni, Idowu Awo bí Awo dẹ̀ ni. The secret police urged Justice Obiora Egwuatu to cancel the bail granted to Hamdat Babatunde, Abidin Shitu, Jami Oyetunji, and Bamidele Sunday. The DSS lawyer urged the court to remand the 4 detainees pending their arraignment during the court vacation. Reacting, the lawyer to the detainees, Pelumi Olajengbesi, said that the remand application by the DSS was laughable. Really laughable. We have seen the new application filed by the DSS to continue the incarcerations of innocent people that have been in their custody for over a month. It is laughable and turned logic upside down that after over a month in the DSS custody, the DSS still needs more days to punish them. I can assure you this will fail, he said. Infoperin had earlier reported that Justice Egwuatu last Wednesday admitted the applicants to bail after spending 5 weeks in the custody of the secret police following their arrest on July 1st, 2021 at Igboho's Ibadan residence, raided by DSS operatives around 1 a.m. The secret police had also said it killed 2 other associates of the activists in a gun duel and subsequently declared Igboho wanted for alleged stockpiling arms to destabilize Nigeria under the pretext of Yoruba Nation. But the activist, who is now in Beninized detention facilities, had denied the allegation. Ṣàtìgbọ́, DSS tún ti lọ file detained application wípé lọ́wọ́lọ́wọ́ yìí o kò mú àwọn káwọn fi àwọn 4 tẹ́ ẹ̀ bá gbàgbé ní last week a sọ fún wa pé àwọn 8 ni wọ́n kọ́kọ́ kó wá sí kóòtù. Wọ́n fi àwọn 4 yẹn sílẹ̀ nígbà tí kóòtù kí fún wọn pé dandan àwọn gbogbo àwọn 12 la fẹ́ rí. Wọ́n kó àwọn 12 wá sọ fún kóòtù pé a mọ̀ pé máa release wọn lénìí, àmọ́ ẹ gbọ́dọ̀ grant àwọn 4 ní bail torí pé àti ìṣetán pẹ̀lú wọn lẹ́yìn ọ̀sẹ̀ 6. Káwa náà lè mọ ibi tí chance tí àwọn ẹni chance Yorùbá
ká lè mọ ibi tó dé. Kóòtù tún grant wọn ní bail. DSS ní gut láti lọ máa sọ fún court wípé kí kóòtù cancel bail yẹn. Ṣé rí pé ìwọ̀sí ni ló jẹ́ fún ọmọ Yorùbá, ìwọ̀sí ńlá ló jẹ́ fún ọmọ Yorùbá. Mo fẹ́ ká wo fídíò kan nísìn. Àwọn tó yẹ kí DSS máa jí kán máa kó gangan kán lọ máa yìnbọn pa. Ìtú táwọn yẹn ń pa tí wọ́n dẹ̀ ń ṣe freely. Kódà wọ́n tún rìkọ́ọ̀dù ara wọn fún fídíò pàápàá. Ṣebí wọ́n kó bọ 3 mẹ́rin jáde nínú ilé Ìgbòho ni wípé táwọn bá ń lé ẹnìyẹn lè fi sọ pé ó stockpile. Àwọn tí wọ́n wá stockpile tí wọ́n dìdí fi hàn gbogbo ayé pé àwọn stockpile àwọn ń gbébọn o. DSS ó ń gbójú sẹ́gbẹ̀ẹ́ fún wọn ni. Mo fẹ́ ká wo fídíò kan nísìn. Kẹ́ ẹ wo bí àwọn bandits àwọn Fúlàní bí wọ́n ti ń tọ̀nà ara wọn sí full military. Mo rí sentry tí wọ́n mount. Ó lè má yẹ ẹ̀yin tẹ́ wà lé fún àwa tá a ṣiṣẹ́ uniform àbáwọn tó sì wà nú ẹ̀. Sentry ni wọ́n ń pè é. Àwọn sentry ilẹ̀ kọ̀ọ̀kan pàdé tẹ́ ẹ bá dé ibi iṣẹ́ uniform kankan. Ẹ rí ẹnìkan tí ó dúró ẹni ìgangan náà pè sentry. So gbogbo àwọn tó kù quarter guard ni wọ́n ń pè wọ́n jàre, quarter guard. Ẹnìkan máa wà láàrin wọn tó ń pè ní sentry. Sentry ni ó dúró tí ó gbé mọ̀ dání, kò sí ní tẹ́lẹ̀ sọ yóò máa wò yín ni. Òun gangan ló máa kọ́kọ́ rí tó fẹ́ ṣẹlẹ̀ kó tó wá sọ fún àwọn tó kù pé ó gbọ́ nǹkan kan ṣẹlẹ̀ o. Ẹ̀hún náà ń pè ní sentry. Quarter guard làwọn ẹni mount. Èdè wọn dẹ̀ ni wọ́n, èdè Fúlàní ni wọ́n fi ń sọ̀rọ̀. Èdè Fúlàní ni wọ́n fi ń sọ̀rọ̀. N tó yà mí lẹ́nu rèé. Wọ́n ti kọ́ èdè Fúlàní yẹn lórí iṣẹ́ pípé. Quarter guard ẹgbẹ́bọn wọn gbé sókè, ẹgbẹ́bọn sílẹ̀ wọn gbé lédè Fúlàní ni wọ́n fi ń sọ ká lè mọ̀ pé ibi tá à ń bọ̀rọ̀ yìí lọ tẹ́ ẹ bá wo fídíò yìí kẹ́yìn náà decide lọ́kùn ara yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe ń pe wọ́n Nàìjíríà ṣé ẹ̀ tí ì rí nǹkan táwa ń rí ni. Àwọn arábí yóò bá wa gbọ́ ní kékeré. Mò ń bọ̀ náà ní tí mò ń sọ kó lè yé yín. Ẹ já lọ wo training táwọn bandits tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn lórí ọ̀rọ̀ báwọn náà ṣe fẹ́ gba ilẹ̀ Yorùbá. Mò ń padà bọ̀. Kai! A daga dama haɗa ta da hagun mu je! Bindigar ku kafadar ku! A daga bindigar sama tura ta gaba kafar dama ta koma bayan ta hagun mu je! Bindigar ku kafadar ku! Sufuli uku rundunar sojoji 153 1909 mai igiya uku Adamu Sanusi ya zo domin ka duba lafiyar sojoji da tsaftarsu. Bindigar ku a ƙasa. Bindigar ku kafadar ku. A daga bindigar sama a tura ta gaba kafar dama ta koma bayan ta hagun mu je. Haka ake go? Aikin soja. Bindigar ku kafadar ku. Na zo neman izini domin in juya da sojoji zuwa gidan hutu yallaɓoi. Mai hangen nesa tsaya tsit, saura mu juya dama zuwa gidan hutu je. Hagu, dama, hagu, dama, hagu, dama, hagu, dama, hagu. Jeka oga, jeka. Jeka, oga ku je bana son shiga gaban ku da yawa. Mu ba ka mutu. Juya zuwa hagu je. Sace bindiga a ƙasa. A buɗe ƙafa.
مستعد الداخل أدقى مستعد الداخل داخل اثنين يلا اثنين أرجع استري سيدات أدو ارجعوا أدو أمام ارجعوا أدو خلف ارجعوا تقدم بسرعة يلا جام فاهو كلور نعم ساكر يلا ساكر خلف تأخر ارجعوا تقدم جاهزة أفهم تو عندي أمين فاهو كلور تو نتو غور دلقي فنجا خلف ini ate kan go do jami inji sakin da kan min يا yanga ya anga أرجو ho na min ina bido do da jawa tu ina bido ngi أرجو ayo tompa ina bido ngi يا زين يا أم دودو يا زين يا زين سقط خلفي يلا خلف وانا من الدور wannu be duman no no ay ruju jazarak mo wahid جاهزة ruju gum bisura رجوم يلا bil yamin ده فرق عماد وكم يسار ده فرق عماد باليسار يلا أيه zas rakam wahid رجوم يلا رجوم هذا جاهزة رجوم يلا جاهزة يا جاهزة رقم واحد isnain أي اثنين ثلاث أربعة ثلاث كونوا بكيت من فوق تقول stage qiyam an kan gadda قيد القيام مستيز قيام واحدة سويها مين قاعد تتوقع يب بتأبط زف يلا مستيز الزف زف يلا taon kawrite هل بدعمة مستيز الزف يلا هل sójà yìí lẹ́nu ẹni pàṣọ mílítírì ni wọ́n wọ̀ fúlàní darandaran lẹ̀ ń wò yẹn o wọn kì í ṣe nàìjíríà mi o rárá o wọn kì í ṣe nàìjíríà mi fúlàní darandaran lẹ̀ ń wò yẹn pẹ̀lú ìbọn lọ́wọ́ 70% wọn ṣe fúlàní nàìjíríà ara àwọn fúlàní tí wọ́n kó wọlé ni wọ́n tí wọ́n fẹ́ fi gba ilẹ̀ yorùbá ìwọ tó sì jókòó tó ń ṣe wọ́n nàìjíríà àìbówọ náà rí n tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ wo ohun tí wọ́n ń ṣe full military training ni wọ́n fún wọn èmi ti gbọ́ rí tẹ́lẹ̀ tí mo sì máa ń gbé news yẹn wípé àwọn barracks wa káàkiri ni wọ́n pín àwọn fúlàní sí tí wọ́n lọ gba training ẹ wo kọtagad bó ṣe mount ẹ wo commandant bó ṣe ń salute ẹ wo bó ṣe parade ẹ wo bó ṣe fi bó ṣe parade eléyìí máa fi yé wa wípé yes
ara bí yìí mean business wọn ò ṣe ní kékeré rárá. They mean business, real business. Ẹ wo tún tí wọ́n ń pa. Ẹ bá ṣe lóòótọ́ la jẹ́ wọ́n Nàìjíríà. Kí ló dé tíjọba ò lọ arrest àwọn eléyìí? Kí ló dé tí DSS ò lọ winch hunt àwọn eléyìí? Kí ló dé tó jẹ́ páwọn tí ò ṣẹ̀ tí ò rò ò níjọba ń wá winch hunt káàkiri? Ẹ̀yin náà ẹ bira yín léèrè, ṣé torí ipá wa jẹ́ Yorùbá? Ṣé torí ipá wọn jẹ́ Fúlàní? Ìyẹn tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ tá a wò yìí kì í ṣe nǹkan kékeré o. Kì í ṣe nǹkan tá a kàn lè fọwọ́ pa lórí bẹ́ẹ̀ o. Full military training làwọn ẹni fúnra wọn full. Wọ́n ti mọ bọ́n ṣe ń mọ̀tì quarter guard. Wọ́n ti mọ bọ́n ṣe ń fi sentry sí quarter guard. Ẹ wo training military tí wọ́n ṣe tó bá wà ní jungle. Ẹ wo bọ́n ṣe ń fi ìbọn drill. That is what we call rifle drill. Drilling pẹ̀lú ìbọn ẹ̀rí bọ́n ṣe ń ṣe pẹ̀lú ara wọn. Adẹ̀sí rò pé nǹkan kékeré làwọn lè ṣe lọ́wọ́ ara wọn ṣá. Wọ́n ti sọ fún yín tẹ́lẹ̀ páwọn làwọn fẹ́ rule 2023. Ṣẹ́yìn ò rí pé preparation yẹn ni wọ́n ń ṣe ni. Ẹlẹ́kejì wọ́n sọ fún yín pé gbogbo ilẹ̀ Nàìjíríà pátá wọn làwọn ní. Ṣẹ́yìn ò tí wàá rí ní tèmi rí ni. Ẹ wo training táwọn ẹni yìí ṣe. Adẹ̀dákẹ́ à ń wò. Ẹ̀yin senators wa ẹ take action lórí fídíò tí mo fi hàn yín yìí. Ẹ̀yin House of Reps member wa ẹ take action lórí n tó ṣẹlẹ̀ yìí. Àbí ṣé bá ṣe máa wò ní. These people are little by little want the full military bọ̀. Tá a bá ṣọ́ra àwọn náà sì máa take over military Nàìjíríà. Ìgbà yẹn láṣẹ wàá dà mọ̀. Torí wọn á máa túbọ̀ wàá pa kúkúrú pa kúgùn sí ni. Eléyìí bè mí nínú jẹ́ o ní ìgbà tí mo wò ó. Lórí ọ̀rọ̀ Sunday Igboho náà ni mo ṣì wà. Olóyè ẹja máa wo turn of event ká máa wo tún tí wọ́n fẹ́ pa. Ọ̀dọ̀ gbogbo àwọn tèmi ò rò pé wọ́n lè dá sí ni wọ́n ti ń dá sọ̀rọ̀ yìí. Lórí ọ̀rọ̀ ti Igboho is a done deal lágbára Ọlọ́run. Ẹ rí pé mi fẹ́ sọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ tiẹ̀ torí pé done deal ni. Kò sí nǹkan tíjọba Nàìjíríà fẹ́ fi òun ṣe ń titi ẹ̀. Wọ́n pe kinní kan nírọ̀rọ̀ àgbò. Òun ló máa ń bí kòkò nínú. Tí kòkò bá ti rí bá orí ẹ̀ máa ń tanná lẹ̀ ni. Ṣùgbọ́n kò sí nǹkan tí kòkò fẹ́ fi ṣe. Ó ti di egun tí a so mọ́ ajá lọ́rùn tí ajá ò gbọ́dọ̀ jajẹ. Àwòmọ́jú báyìí ó ní ejò máa ń wo ọ̀pọ̀lọ́. Ejò tó bá gbé ọ̀pọ̀lọ́ tí ò jọ kọ̀ǹkọ̀ ṣe bá ara gbé lẹ̀ ni. Ejò tó bá kọ̀ tó lóun fẹ́ gbọ́pọ̀lọ́ míì ọjọ́ kú ẹ̀ ló gbà yẹn. Òun náà lọ̀rọ̀ gọ́fmẹ̀ntì àti Sunday Igboho. Ẹ̀já máa wo ibi tí wọ́n fẹ́ bá yàrá ètò já. Ẹ̀já máa wo tún tí Bẹ̀nẹ̀ fẹ́ pa. Ẹ sì jẹ́ á máa wo bóyá wọ́n máa dá Nàìjíríà gọ́fmẹ̀ntì lóhùn. Olóyè Fẹ́mi Fálànà ò lè gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ yìí. Arákùnrin kan wà tó jẹ́ right hand man Sunday Igboho. Arákùnrin yìí sọ fún wa pé Sunday Igboho ti rí future yìí tẹ́lẹ̀. Ó ti sọ fún òun tipẹ́tipẹ́. Ohun tí ṣẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí Olóyè Igboho ti sọ fóun tipẹ́ bẹ́ẹ̀. Orúkọ arákùnrin yà máa jẹ́ Saheed Yusuf Ajikobi 1. Ó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ sólóyè Sunday Igboho. Mo fẹ́ ká lọ gbọ́ tí Alhaji Yusuf Ajikobi ohun tí ó sọ lórí ọ̀rọ̀ Sunday Igboho. Wàsírí kan tí wọ́n bá mi sọ ni pé níjọ́ náà lọ́wọ́ àwa mẹ́rin la wà ń bẹ̀. Even though mo lè sọ pé a man who saw tomorrow because n tó ṣẹlẹ̀ Chief Sunday Igboho ti predict ẹ̀. Orúkọ mi ni Alhaji Yusuf Saheed Ajikobi 1. Nígbà tẹ́yìn náà ti wọ bíbà ẹ ti rí ọyẹkẹ́lì ti rírú àjọṣepọ̀ tó wà láàrin mi àti Chief Sunday Igboho. Àjọṣepọ̀ tó wà láàrin wa ni pé mo jẹ́ ìkan lára àwọn tó gbà fún olóyè Chief Sunday Igboho gẹ́gẹ́ bí alátẹ̀lé rẹ̀ nígbà tó jẹ́ pé olóyè Chief Sunday Igboho ó ń jà fún ẹ̀tọ́ aráàlú. Kò wo bóun ṣe lówó tó, kò wo bóun ṣe lọ́lá tó, kò wo bóun ṣe níyì tó, kò wo gbogbo ọ̀rọ̀ ńláńlá tóun ní. Ṣùgbọ́n Chief Sunday Igboho ń rántí pé àwọn èèyàn kan wà tó jẹ́ pé wọn ò rí jẹ, wọn ò rí mu, wọn ò rí náà, wọn ò rí lò. Wọ́n wá fi ara wọn lẹ̀ pé èèyàn ni mí, èèyàn làwọn yẹn náà. Ó dẹ̀ mọ ìdí òkodoro nǹkan tó fa kínní yìí. Ó mọ̀ wípé àní ìjọba tó dáa ní nǹkan báyìí fi ń ṣẹlẹ̀. Ó wá dìde. Nígbà tó dìde àwa tá wá nírú
irú èrò tó níyẹn náà àwa wò pé irú nígbà tẹ́ni ti jáde ẹ jẹ́ káwa náà ká ṣe kí ni ká sọ̀pọ́tì wọn ká jọ jáde papọ̀. So ọ̀gá mi ni wọ́n jẹ́ mo lè jẹ́ alátẹ̀lé wọn látara nǹkan tó gbé dání. So ìbáṣepọ̀ tó gún mọ́rán ó dẹ̀ wà láàrin wa dáadáa. Tábà kọ́kọ́ ẹ jẹ́ ká kọ́kọ́ fọ̀rọ̀ òṣèlú ọ̀rọ̀ Yorùbá agitation ẹ jẹ́ ká kọ́kọ́ fi sẹ́gbẹ̀ẹ́ kan. Nínú tèmi máa ń rí lára Chief Sunday Igboho ó ní wípé ẹnìkan ò ní bá ẹkún wọnú ilé Chief Sunday Igboho kọ́ mọ́ bá ẹnì jáde. Àwọn èèyàn tí Chief Sunday Igboho ràn lọ́wọ́ lọ́nà kọ̀nà bí wọ́n gbalẹ̀ mi wọ́n gbalẹ̀ mi wọ́n fẹ́ rẹ́ mi jẹ wọ́n jẹ mí lówó tó pọ̀ lóríṣiríṣi tí mo rí yàtọ̀ sí fún ọ̀rọ̀ agitation yìí. Iná mo ti sọ síwájú yẹn. So ọ̀rọ̀ agitation yìí ni pé bí wọ́n ṣe mú ọ̀rọ̀ agitation yìí lọ́kùnkúndùn pé wọ́n ń jà fún mẹ̀kúnnù ni. So nígbà tó jẹ́ pé mẹ̀kúnnù náà ń jà fún tá a dẹ̀ ti tẹ̀lé wọn a lè sá padà. Chief Sunday Igboho wá bá mi sọ ọ̀rọ̀ àṣírí kan. Tí wọ́n bá mi sọ ni pé níjọ́ náà lọ àwa mẹ́rin la wà ń bẹ̀. Wọ́n jẹ́ kó yé mi pé sẹ́rí Chief Sunday Igboho tẹ̀ ń wò yẹn mi ì lè sọ pé màláíkà ni wọ́n mi ì lè sọ pé ànábì ni wọ́n because èèyàn gbọ́dọ̀ máa fi alára ẹran wé àwọn ẹni tọ́lọ́run sàlẹ́sà ṣùgbọ́n Chief Sunday Igboho tẹ̀ ń wò yẹn Ọlọ́run sàlẹ́sà gan ni o. Even though mo lè sọ pé a man who saw tomorrow because n tó ṣẹlẹ̀ Chief Sunday Igboho ti predict ẹ̀ Yorùbá ni pé bíi pé ẹni tó rí n tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la bí ìgbà téèyàn ti rí pé nǹkan báyìí ó padà ṣẹlẹ̀ lọ́jọ́ ọ̀la because Chief Sunday Igboho jẹ́ kó yé mi pé àwa mẹ́rin níjọ́ yẹn wọ́n ní wọ́n máa ń sọ bàbá pupa náà máa ń pè wọ́n bàbá pupa káti ẹ̀ sọ pé nǹkan padà wá ṣẹlẹ̀ káti ẹ̀ sọ pé nǹkan kan wá ṣẹlẹ̀ nítorí máa dùn mọ́ mi nínú jù ni pé kẹ́ ẹ máa continue kíní lọ ni o. So Olóyè Igboho ti sọ̀rọ̀ lẹ̀ pé n tí ó dùn mọ́ mi nínú jù ni pé ẹ máa continue kíní lọ ni o no going back. So nígbà tó lè yẹ pé àwọn ò ní dalẹ̀ a gbọ́dọ̀ dalẹ̀ Chief Sunday Igboho tẹ́ni tó bá dalẹ̀ Chief Sunday Igboho ilé ọ̀pá ilé ó mú nítorí pé ẹni tá à ń sọ yìí ẹ̀yin náà ebi inú kọ́ńpáàdì ẹlẹ́wà yìí ẹ wò ó irú èèyàn mélòó lọ́lọ́run ṣerú nǹkan báyìí fún. Èmi á máa sọ màá ní tó bá wọlé Chief Sunday Igboho tó bá wọbẹ̀ tó bá débẹ̀ rí ó rò pé ó ti kú ó ti wà lùjọ́ náà ni. Inú mi dùn púpọ̀ mo ti sọ náà nínú interview kan tán grant mi inú mi dùn bó tilẹ̀ jẹ́ pé a mọ̀ pé ìjọba Nàìjíríà amọ̀rú èèyàn tán jẹ́ ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìdájọ́ tá a gbọ́ lánàá yẹn tá a dẹ̀ rí lánàá yẹn inú mi dùn ayọ̀ mi dẹ̀kun nítorí pé kí ni Chief Sunday Igboho ṣe kò ṣẹ̀ kò rò ìjọba àpapọ̀ Nàìjíríà àti DSS wọn ò rí ẹ̀sùn kankan kà sí Chief Sunday Igboho lẹ́sẹ̀ ṣùgbọ́n nínú tó máa ń ṣe pé àwọn máa ń fi ọlá gbá ọ̀pọ̀lọpọ̀ lójú àwọn ni wọ́n ní adájọ́ àwọn ni wọ́n ní gbogbo nǹkan ìgbàgbọ́ tiwa tiẹ̀ ni pé ibi tí ẹjọ́ fìsí ọ̀dọ̀ ìjọba àtọ̀dọ̀ DSS ní ẹjọ́ máa fìsí èrò wa nìyẹn ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ onídàájọ́ tó dájọ́ lánàá yẹn wípé bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe tó tá à ń tiẹ̀ ń wò pé tọkàn wa tá à nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ pé bí jìbìtì bí olè bí irọ́ bí tẹ̀m̀bẹ̀lẹ̀kún ló kún bẹ́ẹ̀ àtúnwárí nínú ilé ẹjọ́ àtúnídàájọ́ tó lè sọ òdodo wípé kí wọ́n fi Chief Sunday Igboho lọ́rùn lẹ̀ àti nǹkan ní rẹ̀ àti báńkì àkáǹtì ẹ̀ àti gbogbo àwa olùtẹ̀lé rẹ̀ kàn mọ́ dọ́dọ̀ wa for 14 days ká fi gbọ́ nǹkan tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó máa respond ṣùgbọ́n inú wa dùn ayọ̀ wa kún gbogbo wa ní inú wa dùn gbogbo àwa alátẹ̀lé Chief Sunday gbogbo apáta nínú wa dùn. Gbọ́n tí Chief Sunday Igboho máa ń sọ ni wọ́n á ní Oòduà nation no going back yẹn ni pé wọ́n ti já mọ̀ pé no going back so no going back yẹn ni pé nígbà tí Chief Sunday Igboho sílé ó gbọ́dọ̀ mọ̀ tẹ̀síwájú the word of no going back yẹn òun náà là ń follow a ní padà sẹ́yìn lórí Yorùbá nation so tẹ́nìkan bá rò pé bóyá torí mò ń gbọ́ táwọn kan sọ pé ó ti die down nígbà tí o ti Chief Sunday Igboho lé ó ti die down àràbà túnra mú ni o odò ń gbárèrè òun ni o wọ́n ní àgbò tó tàdí mẹ́yìn ẹ jẹ́ kó lọ yé wa pé agbára ló lọ mú wa o àgbò tó tàdí mẹ́yìn ẹ tẹ́ bá rò kó die down o ẹ rí i pé Chief Sunday Igboho ó fi ọgbọ́n ṣe gbogbo nǹkan yẹn ó ní òfin jẹ̀bi ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ẹ rí i pé ó fọgbọ́n ṣe ni wọn ò fi rí ète lò fún láti rí ẹ̀sùn kà sí lẹ́sẹ̀ tó ń gbà tó wá jẹ́ pé stẹ́ẹ̀pù ẹ̀ náà làwa náà ń tẹ̀lé àwa ń fi ọgbọ́n
tó fi jẹ́ pé kò sí gbogbo ọ̀nà tíjọba Nàìjíríà lè gbà àbájọ DSS àbájọ àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ tán lè gbà tán lè fi sọ pé àwọn ọ̀rẹ́ sùn kan kàṣọ alẹ́ gbogbo ohun tábà máa ń ṣe á máa ṣe ní bó ṣe tọ́ àti bó ṣe yẹ ṣùgbọ́n Oòduà nation no going back. àwọn àdójúkọ tá a rí ni pé lọ́pọ̀lọpọ̀ gbà lẹ́yìn ìgbà tí kò sí chief ńlẹ̀ àti ṣe àwọn rálì kọ̀ọ̀kan náà ṣùgbọ́n àwọn ọlọ́pàá wọ́n lè gbé mọ́tò dé kí wọ́n gbé bíi lọ́ọ̀sì bíi 12 kí wọ́n mọ gbé tẹ̀lé wa lẹ́yìn so irú àwọn àdójúkọ yẹn ṣe mọ̀ pé tí ẹ bá yẹ pé ẹni tó bá jẹ́ pé ó ti ní lọ́kàn pé nǹkan yìí òun fẹ́ ṣe pẹ̀lú nǹkan ṣe yẹn ó lè ba àwọn èèyàn lẹ́rù láti sá ṣùgbọ́n a ti jẹ́ kó yé gbogbo àwọn èèyàn wa pé nígbà tí a bá ti gbébọn dání tá a mú àdá dání tá a mú nǹkan olóró dání tó yẹ pé ó wà lábẹ́ òfin yàtọ̀ sórílẹ̀-èdè Nàìjíríà ó wà lábẹ́ òfin káàkiri gbogbo àgbáyé pé o lè fẹ́ olóhónú hàn n tó o bá fẹ́ o lè sọ síta ẹ lè péjọ kẹ́ ẹ fi ẹ̀hónú yín hàn tá a ti mọ gbogbo yẹn só ti yé bẹ̀ yẹn ìyẹn kò jẹ́ kárí bí ìdojúkọ ṣùgbọ́n ìdojúkọ ni gbígbé níbi téèyàn ti kó jọ lọ́pọ̀lọpọ̀ táwọn kan ń gbébọn lọ́wọ́ láti máa fi dẹ́rù ba àwọn. Alhaji Yusuf Ajikobi 1 Alhaji Saheed Yusuf Ajikobi 1 òun la gbọ́ tí wọ́n sọ ẹ náà gbọ́ gbogbo nǹkan tó sọ. We can call Igboho a man that saw the future or a man that sees future because he's still seeing it. He have seen it before. Ló sọ nípa ẹ̀ ẹ gbọ́ gbogbo nǹkan tó lólóyè sọ fóun bẹ́ẹ̀ ni bọ́rọ̀ ṣe rí nìyẹn torí pé ẹni tọ́lọ́ ń bá wà lẹ́yìn ẹ̀ gbogbo ayé yóò lè sọ pókúbi tó máa gbà. Mo sọ lórí fídíò tí mo ṣe lánàá pé tí ó bá jẹ́ wípé ìtọ́lọ́ nífẹ̀ẹ́ sí ni Ìgbòho ń ṣe bẹ́ẹ̀ dà bá ṣépè fún àdúrà lè pé náà ó máa jẹ́ fún ṣùgbọ́n tó bá jẹ́ pé ìwà ìpè ni tó ń wù bẹ́ẹ̀ ṣe ń ṣépè fún lè pé náà ó máa mú ẹni bá wù èpè tẹ́ bá ṣàdúrà fún èpè ni ó máa jẹ́ fún ẹni bá sì wù àdúrà tẹ́ ń ṣépè fún àdúrà ni ó máa jẹ́ fún. àwọn ìyá wa kan lórí ọ̀rọ̀ Yorùbá nation wọ́n dìde látorí Jo Òkè Odùmákin àti àwọn ìyá wa lóríṣiríṣiríṣi ní Yorùbá obìnrin wọ́n dìde lórí ọ̀rọ̀ Yorùbá nation wọ́n wá káàkiri gbogbo ọjà wọ́n campaign lórí Yorùbá nation. Èmi rí fídíò yẹn mo wò pé ó tọ́ fún mi láti wá firú àwọn ẹni bẹ́ẹ̀ hàn gbogbo ayé kárí pé wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Ẹ jẹ́ ká wo àwọn ìyá wa yìí bí wọ́n ti ṣe campaign lórí ìyà tó jẹ́ ọmọ Yorùbá ní àwọn ọjà káàkiri. Mò ń bọ̀. Olówó tó lè fi gbọ́ bùkátà ara rẹ̀ ṣùgbọ́n ìyá etí tó gẹ́ ẹni tó bímọ tó bímọ yẹn tí ò rówó tọ́jú ẹ̀ èyí tó tún tiraka títí tó tún rán ọmọ lọ sí skul tó mọ jáde tó tún jẹ́ ìyá ló tún bọ tó yẹ kó rí bẹ́ẹ̀. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run àwọn mọ́mì wa yìí wọ́n bá wa sọ̀rọ̀ ní ìṣẹ́jú bíi mélòó kan péré nípa ti ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Odùduwà ogun ẹ̀yìn ò ní jà wá ẹni tó bá lóun máa fọgun ẹ̀yìn jà wá iná àwọn adáhùn lórí. Mo kí ẹ̀yin ìyá wa o ẹ kú àdúrà o ẹ ṣeun. Orúkọ tèmi ni arábìnrin Mrs. Ojo. Mo kí àwọn bàbá wa nínú Olúwa náà ẹ kú iṣẹ́ Olúwa sọ agbára dọ̀tun. Àwa wá ajẹ́ bí ajìjàgbara sílẹ̀ Oòduà. Àwọn mọ́mì wa ń bí. Comrade Wumi Praise láti ọ̀dọ̀ Jo Odùmákin láti Èkó. Wọ́n wá láti ọ̀dọ̀ àwọn tó ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn especially ẹ̀tọ́ obìnrin ní ilẹ̀ Yorùbá. Orúkọ ẹni tó jẹ́ olórí wọn náà dà yẹn kí ká má gbà yín ní àsìkò a máa sọ ṣókí torí àti pẹ́ ń bí. Nǹkan táwa bá yín sọ ni pé ṣé ẹ rí ọ̀rọ̀ yìí wọ́n ní tí egbò tó bá ti dé ojú sísan ló máa ń ṣe nǹkan kan ọ̀rọ̀ yìí ti dé ojú ẹ̀ òun la ṣe dìde pé kẹ́yìn abiyamọ kẹ́ ẹ bá wa dá sí i ní orílẹ̀-èdè tá a wà gbogbo wa la mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ẹ rí i pé ìyànjẹ yẹn pọ̀ jù gbogbo tó fi ń ṣọ̀rọ̀ ajé Nàìjíríà ilẹ̀ Yorùbá náà ti ń mú o wọ́n á mú nílẹ̀ Yorùbá wọ́n á mú nílẹ̀ Ìgbò bí pé kán kó nǹkan bíi 10,000 bí wọ́n á kó lọ Àbújá ìgbà kan bá ti máa fún wa ń bẹ̀ wọ́n á fún wa ní bíi 1 náírà náà ìyànjẹ yẹn ò pọ̀ jù àbí ò pọ̀ jù àwọn ọmọ tí wá lọ yunifásitì wọ́n á jáde kò síṣẹ́
graduate bíi mẹ́rin á wà lákàtà obìnrin kan àbí ọkùnrin kan wọ́n bẹ̀rẹ̀ sí tún níbọn ìgbà tó bá di bọ́ńdà àgbà wọ́n ní ẹ jẹ́ ká ṣe márèjì fún wa ṣe márèjì fún ṣáà máa lọ ilé ọkọ òníṣẹ́ ìyàwó oníṣẹ́ àwọn làtúkọ̀ oúnjẹ a fẹ́ lọ gbé ọmọ àtúrò oúnjẹ lọ ọjọ́ wo la fẹ́ ṣe yẹn dà ọmọ á jáde wọn á lọ sí àwọn tí wọ́n dẹ̀rẹ́ primary 6 ẹ dé gbogbo federal ministry ẹ lè rọ́mọ Yorùbá mọ́ bẹ́ẹ̀ o tẹ́ bá máa rí bẹ̀ nínú tán bá jẹ́ 100 ibẹ̀ ọmọ Yorùbá ò lè ju méjì wọ́n ti gba gbogbo ibẹ̀ láì kàwé láì ka nǹkan kan exam tá a ṣe ní secondary school ọmọ tí wàá gbọ́dọ̀ gbà bí 170 wọ́n tó 5% wọ́n á fi wọlé the same thing JAMB wọ́n má dẹ̀ jáde tán àwọn aláṣọ̀gá wa o gbogbo immigration wọ́n ti kóra wọn sí gbogbo ẹ̀ ìyẹn ò tó o wọ́n tún ti sọ̀rọ̀ àǹtí wa kí ló fẹ́ ṣe wọ́n fẹ́ gbalẹ̀ wa Ọlọ́run wọ́n ṣí bọ́dà tiwọn wọ́n ti bọ́dà tiwọn ẹ wọ ọjà táǹtà ẹ wo tòmẹ́tò ẹ wá ta ẹ wá aṣọ gbogbo nǹkan ti wọ́n débi pé àti jẹ wọ́n máa ta ìwà ní 1,000 àbọ̀ àbí wọ́n á fẹ́ rí bẹ́ẹ̀ wọ́n fọ́ òde rí bẹ́ẹ̀ lọ́hùn-ún òun la ṣe ní pé ìyá lọ́jà ìyá yẹn pọ̀ débi pé àwọn kan wá dìde nílẹ̀ Yorùbá pé no enough of this chief enough àwọn bíi Chief Igboho àwọn obìnrin àwọn tó mú CPS àwọn tó ń wà lẹ́kọ̀ọ́ wọ́n wá dìde pé no ó tó jẹ́ ẹjẹ́ agbára wa sílẹ̀ ẹjẹ́ agbára Yorùbá sílẹ̀ wọ́n tún mú wọn wọ́n tún fẹ́ pa wọ́n dànù ní nǹkan tá àwọn tí wọ́n ń gbébọn o àwọn lá kidnap wa àwọn lágbára ń sọ̀ Gúnmi òun lá lọ rí wọn bí tán wà òun lá lọ bájọba ó mọ bí tán wà wọ́n mọ Gúnmi wọn fọlọ́pàá mú Gúnmi wọn bí wọn sọ pé kó mú wọn lọ síbi táwọn gbé gbọmọgbọmọ wà bẹ̀tẹ̀ àwọn tiwa tó má dìde pé ẹjẹ́ agbára wa sílẹ̀ àwọn náà mú o àwọn náà fẹ́ padà wọ́n ti gbòó mọ́lé láti kú gbogbo àwọn tó kó lé ẹ̀ wọ́n pa bí méjì nílé ẹ̀ wọ́n kó wọn sí DSS custody l'Abuja wọn fi wọ́n sílẹ̀ o ajá tí wọn wọ́n mọmọ tí wọ́n fún lọ́mú wọ́n mọ lọ́mọ gẹ́gẹ́ mọ́lẹ̀ o la fi sọ pé ẹ jẹ́ ká ìfọ́ àwa obìnrin ló wá dìde tá a fẹ́ wá ẹ̀yin ìyálọ́jà àwa ìjọ ẹ bá wa dá sí anytime a ti rí àwọn àgbààgbà obìnrin tó jẹ́ bí ìyálọ́jà mo mọ̀ pé kò síbi tá a ti lè dìde gẹ́gẹ́ bí obìnrin ìyálọ́jà nílẹ̀ Yorùbá tán ní recognize wa kò síbi tá a ti lè sọ̀rọ̀ tán ní recognize wa wọ́n máa ń pa òwe kan ní òyìnbó wọ́n ní the hand that rocks the cradle rules the world yẹn ni pé ọwọ́ tó gbé ọmọ jó olóṣì àkóso gbogbo ayé ọmọ wa ní Sunday Igboho ẹjọ ẹjẹ àdìde ibi tó wà yẹn wọn gbúdọ̀ gbé wá síbi débi tán wọn gbúdọ̀ gbé wá sí Nàìjíríà ọ̀rọ̀ òun la tún rí tó tún dìde fún wa olódìde fún wa o àgbààgbà pẹ̀lú gbogbo bí nǹkan ṣe wọ́n bí gbogbo ẹ ṣe ṣe tá a bá dákẹ́ ẹ kàn rí pé wọ́n máa jẹ ẹ́bíà ọ̀fàkúrẹ́ tó bá yá ibi tó bá lọ nìyẹn o òun náà ṣe ti sọ̀rọ̀ àdìwà pẹ̀lú insecurity ní Nàìjíríà wọ́n fẹ́ gba gbogbo ilẹ̀ ẹ káàbọ̀ padà àwọn ìyá lórí Yorùbá Nation òun làwa náà gbọ́ tí wọ́n ń sọ yẹn gbogbo bíyà ṣe ń jẹ Yorùbá bíyà pàápàá jùlọ àwọn obìnrin òun lẹ́rí tí wọ́n ti intensify effort wọn láti stop yẹn ìwọ ọkùnrin ń kọ́ kí ni ìwọ náà ń ṣe sí ṣé orí ìgò bẹ̀tà náà la sì jọ dúró sí sórí wọn Nàìjíríà náà la ṣì wà ó wù mí kó jẹ́ wọn Nàìjíríà ó wù wá kó jẹ́ wọn Nàìjíríà àmọ́ ṣáwọn tá a bá tó yìí ṣé wọ́n ti ẹ̀ rí àwa bí ìran rárá ṣá ṣé wọ́n rí ìran Yorùbá bí ìran our failure to take the bull by the horn now may cost us a lot of things in the nearest future. It may cost us what we don't even bargain for in the nearest future. Ló ṣe yẹ kó jẹ́ pé nísìnyí we should call a spade and take the bull by the horn. Arákùnrin kan wà orúkọ rẹ̀ a máa jẹ́ Alhaji Abdulaziz Sulaiman òun ni spokesperson fún Coalition of Northern Group tẹ́ ẹ bá rántí Coalition of Northern Group yìí àwọn ni àkójọpọ̀ àgbáríjọpọ̀ gbogbo ẹgbẹ́ tí ó wà ní north nínú wọn ni Miyetti Allah wà ṣùgbọ́n ẹni tó jẹ́ spokesman wọn ẹni tó jẹ́ agbẹnusọ fún wọn Alhaji Sulaiman Yusuf yìí Alhaji Sulaiman Abdulaziz ó máa sọ àwọn ọ̀rọ̀ kan tó yà mí lẹ́nu torí irú wọn gan ló yẹ kárí níwájú tí wọ́n máa tako Yorùbá nation tako Biafra nation bẹ̀tí tárákùnrin sọ mo rí i pé
ó wà worthy fún mi láti jẹ́ kí n gbé kí gbogbo ayé gbọ́ nípa ẹ̀. máa yẹn sọ̀rọ̀ nípa referendum irọ́ tó ń rù kiri, ó sọ̀rọ̀ nípa constitution wa bó ṣe jẹ́ pé constitution yẹn ò wà kò wà feasible. máa yẹn sọ nípa the name called Nigeria bó ṣe jẹ́ pé it was even a mistake from the beginning fún anybody láti so gbogbo Nàìjíríà papọ̀ kó lọ sọ wá dẹyọ kan. ẹ má jẹ́ bòpò lọ́lé olóró, ẹ já lọ gbọ́ tọkùnrin yẹn fẹ́ sọ. My name is Abdulaziz Suleiman. I am the spokesperson of the Coalition of Northern Groups, CNG for short. What we are saying is, I think we have to take it in the context in which we placed it. There was this process for a constitution review going on. Then we discovered that by our reasoning, it is going to be fruitless, futile for a country, a national assembly, to go ahead with the review of a constitution that is in the first place disputed in total. Secondly, there are certain sections of the country that have been agitating for self-determination, which ought to have been settled first. Because I don't think it's going to be proper to have a that's why we all have not agreed with the constitution, because a large section of the country does not even believe it's Nigeria. You see, for 60 years, the South or the Igbo have been agitating for self-determination. It even led to a civil war, which we blamed the Nigerian government at that time for, because there was no point fighting the Igbo back. They said they were ready to go. I think what will have happened was to celebrate a new nation. By now, the Igbo country, the Biafra would have progressed far, and perhaps the remaining part of Nigeria would have progressed. Now, what we have is the Southwest now also agitating for self-determination. The Southeast is also agitating for self-determination, but the National Assembly is deliberately avoiding that issue and going ahead with a constitutional review that will still not solve the problem. That's why we filed a suit before the Federal High Court in Abuja. We joined the National Assembly, the Attorney General, and separately the Senate President and the Speaker of the House of Representatives. What we are praying for is for the court to order a halt of the constitutional review exercise and direct the National Assembly to organize or get the president, the executive, or even the international community to come in and organize what we want to what should be a referendum peacefully for any unit of the country that says it does not want to be Nigeria. I mean, there's no point forcing it into being something it does not want to be. And not only we were not only concerned about Biafra, we said any unit, because you see this issue of Nigeria for quite long now. The truth has emerged that nobody was consulted, even before the name was given. You can see most African countries have even dropped the names given by the colonial masters and adopted their native names. So I don't think we reason that why can't we do the same in Nigeria? Let us sit. If all of us agree to be Nigeria, then we agree we are Nigerians. We agree we want to continue with that name Nigeria. If not, we change the name. I mean, we are people. We're a people. We don't have to be forced to do things. So that's just what we are saying. So, but we're not asking anybody to go. We are saying, in order to get to the root of this thing, let's have a referendum. Perhaps the North will even vote out. Then we'll call it quits. That's what we're saying. We're not particular. We only referred to Biafra because it's been the one that has taken too long and recently becoming violent, which means the desperation is there. And you and I know that no amount of review of the Constitution can change that.
It's not a question of northern elite supporting what we have said. Well, for one, we have a right to do that, which is what we are exercising. We don't need the consent of the northern elite or any northern leader, just the way the IPOB does not need the consent of the southeastern elite in order to agitate for self-determination. And what we are saying is this, if you see even the southeast, the elite and the leaders, especially the governors, opposing IPOB. But we do believe that IPOB has a majority in that zone. Likewise, if you come here, the few elite may oppose us because they want the continuation of these problems. They don't want it to be resolved. But you find that we would be will carry the majority when it comes to voting. The majority thinking we have to leave the path of these old people who have caused the civil war, who still are insisting on monopolizing the total available activity in Nigeria, that they would not want us to discuss this issue of unity. I mean, there is nothing wrong in discussing it. If you, Abdulaziz and Uche, agree to remain in Niger State, for instance, and call ourselves that's our country, why not? But if Uche says, no, I don't want to be, I don't want this unity. I want my Ebonyi nation. I mean, there's nothing wrong. But if I insist that you must remain with me, I mean, there is something suspicious there. So it's not a question of elite consensus. It's a question of public concern. That is why we are asking for the referendum. That's why we're asking for the referendum, because that is, you see, it's just like what we argued with some of the Igbo leaders, I think on, was it BBC and Igwe, we debated. He said, those, the IPOB people are very few, but I said, no, that is why we want this referendum. Go to the southeast and vote against Biafra, and you'll see they will overwhelm you. Because the ordinary people in Nigeria, from whatever section, are dissatisfied. So you find that the elite is going to be, yeah, that's what I'm saying. I'm sure, I'm confident the bulk, the vast majority of the people of the North would support that. I think it is a new thinking emerging from the North, a new way of thinking. You see, all along, our elders from each of the zones have been covering up some things. Like, you know, what prompted us really was when the President Muhammadu Buhari said in a speech that those who are agitating for Biafra have not witnessed the civil war. So that is what we want to avoid, because these people are in the majority. All of them are within the ranks of the bracket of 50 years. So they have not witnessed the civil war, so they can go to any extent in order to break away. And these old people will die and leave us with them. So that's what we want. We want them to leave us in a peaceful country, whether as Nigeria or as Nigeria and Zaria or whatever. Diplomatically, there is the only challenge. You see, we cannot foresee any challenge now because we've already taken the legal option. It's left for the court now to listen to our arguments and listen to the argument on the other side. We cannot predict what will happen, but we are prepared to go the whole length to the apex court, and if needs be, to the international forum. Because we need to at least let us talk to ourselves. The younger generation should talk to themselves. Look, we are telling you the truth. We don't want Nigeria. Fine, brothers. We wish you well. You understand? No, we are just fighting something.
okay, what country do we want now? Let's call it Asokoro. You understand? So we changed our name to Asokoro because we are the people who name ourselves. We call it Asokoro, and we agree to now give ourselves a constitution. We give ourselves laws. But this way, the way we are going, you find that some people, the young generation, are venting their anger on the wrong people. Because if Uche attacks me now, he's venting his anger on the wrong person because I'm also angry. And that is what these people want. The people that have been manipulating the affairs. They want me and you to fight. They don't want to see us live together. But we can agree. Look, okay, now that we have agreed to work against these manipulators, let us have a country. What country do we have? Do we want? We want this country. Now, okay, let's give ourselves a law. These laws have all along been handed over to us either by colonial masters or by the military. And that is what we are saying. We want to waste money and we want to waste resources and energy in reviewing. So we are saying you can't give a law to a people that are not agreed to one. You have to have a nation. That was our argument on the issue of restructuring. We say it's not about restructuring, it is getting the structure first. Let us get a structure, a standard structure, then we can restructure if we want. There may not even be need for restructuring if we have, because I'm telling you, since independence, since even the amalgamation, none of the regions have agreed to one. I'm telling you. It's just cover up. We have never trusted ourselves. You see, this is why you can see for more than 60 years now, we are unable to produce a Nigerian president. It's always either a northern president. Now they are looking for Igbo president. You understand? The Yoruba is looking for a Yoruba president. Why can't we have a Nigerian president? Because we are not Nigerians. It's because we are not Nigerian. That's why we are not agitating for a Nigerian president. We don't believe in anything. It's a new generation thinking these people, we all know that we have a class of people that have manipulated the total available activity in the country, even before independence. These people have been rotating power in various forms among themselves and their families, which certainly is because this is going to be a meeting point, a point of convergence. That look, we are quite sure the young people in the southeast, the vast majority of them are in support of Biafra. And I assure you, the vast majority of young northerners are in support of that referendum so that we can define what Nigeria really is. So you can see it's some form of let down on the part of the elite. You see, when you talk about elite, if you say northern elite, it surprises me because the northern elite and the southern elite are one and the same thing. The southern elite and the northern elite are one and the same thing. They only come to tell me they are protecting North because they don't want me to listen to you. And your own elite will tell you these northerners are cheating us because they don't want you to listen to me. But we don't see eye to eye with our own elite, just the way you don't see eye to eye with yours. You see, the degree of mistrust has gone deep. You can see this, now that you've spoken to me, you do understand that I don't have any ill agenda. It's something about nationhood and about me and you surviving. But some people will still insist that we are pursuing something against them. Do you understand? Somebody who says, oh, my friend, you want to go, please let us escort you peacefully. And you say, no, I mean something else. That is the degree of trust implanted in us by those same elites we are talking about, which we have to... Alhaji Abdulaziz Sulaiman, the spokesperson of Coalition of Northern Group, òun la gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ yìí. Ẹni yìí ló rẹpísẹ́ǹtì ló jẹ́ agbọnusọ fún gbogbo àwọn any group tó bá láwọn jáde ní north bí ká sọ pé àwọn Afẹ́nifẹ́re, àwọn ìlànà ọmọ Oòduà, àwọn nǹkan kan bẹ́ẹ̀ ilẹ̀ Yorùbá ká wá sọ pé àgbáríjọ gbogbo wọn kẹ́nìkan wá jẹ́ agbẹnusọ fún wọn. Agbẹnusọ wọn ni Yusuf. Definitely àwọn ẹni náà ti ń rí díẹ̀díẹ̀ wípé mistake ni, ṣùgbọ́n o ìjọba tó wà lóde ti Fúlàní ni wọ́n ń ṣe. Àwọn ẹni náà ti ń ròdòdò díẹ̀díẹ̀ rè fúnrú ẹni láti jáde láti máa wá sọ tó ń sọ yìí.
ó fi hàn wá wípé ká ṣe sùúrù ní láìpẹ́ igi awó síbi tá a fẹ́ kówó sí torí tí mo gbọ́ lẹ́nu ọkùnrin ìtẹ́yìn náà sì wò yìí ó yẹ kó ẹ̀yin náà rí i pé there is light at the end of the tunnel ká sáà ṣe sùúrù ni ọ̀rọ̀ yẹn ti ń fẹ́ débi tí ẹ̀gún ẹ̀ máa yọ arákùnrin kan wà tí ó máa ń gbéṣẹ́ mi ní gbogbo ìgbà tí n bá ṣe sí YouTube òun àgbé lọ Facebook á lọ máa fi pawó àwọn tó dẹ̀ wá ń gbé tán wà nù group ẹ̀ àwọn ọ̀tá mi of highest order ni àwọn tó jẹ́ pé èbúṣá ni wọ́n máa ń ka kọ́mẹ̀ntì wọn ìwọ special ọmọnsẹ̀ tó bá tún gbé iṣẹ́ mi lénìí tó gbé fídíò tí mò ń ṣe yìí pẹ̀lú ògo Ọlọ́run ẹni owó tó bá fi pa àìsàn ló fi wò tọmọtọmọ tẹbítẹbí taratara ìyẹn nìkan kọ́ mo ti bẹ̀rẹ̀ sí ní rìpọ́ọ̀tù channel péèjì ẹ̀ mo dẹ̀ tún sì máa tún rìpọ́ọ̀tù péèjì ẹ̀ báyìí ẹni fídíò mi tí n bá tún ti bánú péèjì ẹ̀ máa rìpọ́ọ̀tù ẹ̀ mo wá fẹ́ fàsìkò yìí bẹ̀ ìwọ tó bá wo fídíò yìí wípé yàtọ̀ fún special ọmọnzẹ̀ ẹni channel tẹ́ ẹ bá ti wo fídíò mi ẹ sá máa rìpọ́ọ̀tù ẹ̀ ẹni channel lórí YouTube ni o lórí Facebook ni o ibikíbi tẹ́ ẹ bá tún ti wo fídíò mi tí ò ń ṣe lórí gbàgede bàbá gbàgede live tàbí kékeré díẹ̀ tí máa ń post sórí gbàgede mọ̀ tí kìí ṣe bí méjèèjì yẹn any station any channel tẹ́ bá tún ti wo fídíò mi ẹ sá máa bá mi report ẹ̀ ìgbà tí YouTube bá bẹ̀rẹ̀ sí ní gba station wọn lọ́wọ́ wọn tàbí tí Facebook tó ń gba page wọn lọ́wọ́ wọn ara wọn á wálẹ̀ ẹ ṣeun tó ẹ jẹ́ kí n fàsìkò yìí tún bẹ̀ wá lẹ́ẹ̀kan sí wípé ẹ̀yin tẹ́ ẹ wà ní ṣánẹ́ẹ̀lì yìí bàbá gbàgede live tó jẹ́ pé ẹ̀yin kàn ń wá ẹ kàn ń wò ẹ dẹ̀ ń lọ ni ẹ ṣe jẹ́ àjọ kọ́mọ lùbọ́ ẹ jẹ́ àjọ parapọ̀ kájọ ṣiṣẹ́ yìí the only compensation tí mò ń béèrè lọ́wọ́ yín ò ní kẹ́ ẹ subscribe fún ṣánẹ́ẹ̀lì yìí ẹ bá mi subscribe sí ṣánẹ́ẹ̀lì yìí ẹ wo bí tí wọ́n kọ subscribe sí ẹ subscribe síbẹ̀ ẹ tẹ̀ ẹ click ẹ ti dára wa nìyẹn bákan náà ni pé kẹ́ ẹ lè máa mọ̀ pé fídíò ti dé sí inú bàbá gbàgede live yìí ẹ wo bí tí wọ́n fi àmì aago sí ẹ̀yin náà ẹ tẹ̀ ẹ́ kílìkì lórí ẹ̀ anytime tí n bá ti ju fídíò sórí ṣánẹ́ẹ̀lì lágbára Ọlọ́run lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́ẹ̀ máa rí oníyanṣẹ́ ọlọ́kàṣe o gbogbo ẹni tó bá mi jẹ tèmi náà gbogbo yín ni mo kí pé ẹ ṣeun ṣé ojú tẹ fi ń wò mí ní agbára Ọlọ́run ojú náà ò ní fọ́ o etí tẹ sì fi ń gbọ́ mi ò ní di lágbára Olódùà ọba òkè èmi bàbá gbàgede live tí ẹ mọ̀ sí bàbá gbàgede mọ̀ tẹ́lẹ̀ rí bàbá yìí náà ló tún kí yín wípé lágbára Olódùà ọba òkè bùwá òkun bùwá ọ̀sà láàmà gbọ́ o a ò ní gbọ́ bùwá ẹ̀jẹ̀ lágbára Olódùà ọba òkè tó gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mi wo tèmi gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ mo tún wá fàsìkò yìí yìí pé títí tí tó fi gbé tòmí wá stay calm and stay cool ẹ jẹ́ ká tó pàdé nígbà míì ire o kàǹkà.